Ekale eyin eniyan wa oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News ti o kale si Olunloyo ijoba ibile Onaara ni ipinle Oyo orilede Nigeria laipe yi ile ise iroyin wa yi gbe lori afefe wipe olola wa ti o nsoju ijoba ibile Onaara ni ile igbimo asofin ipinle Oyo eyun ni ogbeni Aderemi Abiodun Muhammed Fadeyi ti pinu lati tun se awon kangadero gbogbo eyi ti o ti denu kole kakakiri ijoba ibile Onaara eyi ti awon oloselu ti o ti saaju re gbogbo se fun awon ara ilu. Awon eniyan kan pe wa lori ago wipe iro ni ati pe oloselu kankan ko ni pinu lati tun se awon akanse ise ti oloselu egbe re se seyin lase pati tabi eyi ti o ti denu kole lori ise eyi lo mu wa pinu lati se iwadi lori oro naa. Abo ti a mu bo ni e n wo lori ero amohunmaworan wa yi. Ile ise wa dupe lowo olola julo Olatunji Kainde Ayola komisona fun eto ayika ati oro omi ni ipinle Oyo ti o fi aworan imototo omi mimu sowo si wa. Leekan si oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News. Ekale eyin eniyan wa oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News ti o kale si Olunloyo ijoba ibile Onaara ni ipinle Oyo orilede Nigeria. Laipe yi ile ise iroyin wa yi gbe lori afefe wipe olola wa ti o nsoju ijoba ibile Onaara ni ile igbimo asofin ipinle Oyo eyun ni ogbeni Aderemi Abiodun Muhammed Fadeyi ti pinu lati tun se awon kangadero gbogbo eyi ti o ti denu kole kakakiri ijoba ibile Onaara eyi ti awon oloselu ti o ti saaju re gbogbo se fun awon ara ilu. Awon eniyan kan pe wa lori ago wipe iro ni ati pe oloselu kankan ko ni pinu lati tun se awon akanse ise ti oloselu egbe re se seyin lase pati tabi eyi ti o ti denu kole lori ise eyi lo mu wa pinu lati se iwadi lori oro naa. Abo ti a mu bo ni e n wo lori ero amohunmaworan wa yi. Ile ise wa dupe lowo olola julo Olatunji Kainde Ayola komisona fun eto ayika ati oro omi ni ipinle Oyo ti o fi aworan imototo omi mimu sowo si wa. Leekan si oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News. Ekale eyin eniyan wa oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News ti o kale si Olunloyo ijoba ibile Onaara ni ipinle Oyo orilede Nigeria. Laipe yi ile ise iroyin wa yi gbe lori afefe wipe olola wa ti o nsoju ijoba ibile Onaara ni ile igbimo asofin ipinle Oyo eyun ni ogbeni Aderemi Abiodun Muhammed Fadeyi ti pinu lati tun se awon kangadero gbogbo
eyi ti o ti denu kole kakakiri ijoba ibile Onaara eyi ti awon oloselu ti o ti saaju re gbogbo se fun awon ara ilu awon eniyan kan pe wa lori ago wi pe iro ni ati pe oloselu kankan ko ni pinu lati tun se awon akanse ise ti oloselu egbe re se seyin la se pati tabi eyi ti o ti denu kole lori ise eyi lo mu wa pinu lati se iwadi lori oro na abo ti a mu bo ni enwo lori ero amohunmaworan wa yi ile ise wa dupe lowo olola julo olatunji kainde ayola commissioner fun eto ayika ati oro omi ni ipinle oyo ti o fi aworan imototo omi mimu sowo si wa leekan si oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News ekale eyin eniyan wa oruko temi ni Yemisi OLADIPUPO lati ile ise Onaara Today News ti o kale si olunloyo ijoba ibile Onaara ni ipinle Oyo orilede Nigeria laipe yi ile ise iroyin wa yi gbe lori afefe wi pe olola wa ti o nsoju ijoba ibile Onaara ni ile igbimo asofin ipinle Oyo eyun ni ogbeni Aderemi Abiodun Muhammed Fadeyi ti pinu lati tun se awon kangade ro gbogbo eyi ti o ti